chele se balaye o ba chele si o fi kogba arikogbon bi a se lo bi a se bo Nino.
ni se ti mo se so fun mi won fi mi se sin iwo lo loyun nu mi won fi mi se sin sanu mi kunle ajo soro bayi mi ko mo loyun se mi le mi ko mo loyun bobo wa le ti mo ma ri e pelu e tejo ma ni kini ko wale ti wale ba gori mi ki sofu aye ka ye mi baje ti ba ti e fe kokunrin gori mi se ru wale yen wale ti mo mo pinle to ye pa jo se re dagba ni elere jo ni wa ati le lati mo wa ara wa ko si kokan lare mi ati wale kunle jo ore mi dakejo kilo ba kiri ma fun eni fa kun wa wa bi lo joko si kunle o so pe won ko lo loyun abi iwo ko lo loyun erin e de pa mi mo mo elomi mo ore mi o de nse onirin roshi so ti gbo ko si ko to fe se si so ro yun eleyi wa gba by force wa gboyun yen deki soro jare ko fi fe deki soro so mi o me to loyun fun ni ah igba ti won ba so mo gba na ko me to loyun fun won de wa bi o de wa so re gigidi so ti bayi na lo ni so ori pe ore mi fi fi le jare ni wo ni radara da ori pe mo re yo ere mi oni yo ma gba ko si ko to fe se si o ma gba bi kuro loko bi papute ni emi o lajo wa ti ki ngolowo ni ore mi je ka ma lo e ti mo wa do se ise yin ko to ba won yin ka lo se si o ko to ba won yin ka se si mo run ati wale papo ti won jo se ton jo wa rin ranu won ki ke wa fe wa gboyun omo ale wa be ni ton ma gboyun omo ale wa be ni ko si do kon pa ibo do wa se ni ko gba lo ngo gbo ton sele se dalaye o ba sele si o fi ko gba bi lo wa ba mi lo so ro ko mo ri wọn náà sọrọ tó bí kò sàlàyé fún bóyá sọ fún mi mo lóyún fún wálé ni mo dẹ sọ fún pé wálé o àdúrà wa ti gbà o ọlọ́run ti ṣeun tá à ń fẹ́ fún wa pàrọ̀ tó máa dá mi lóhùn ó sọ pé òun kọ́ lòun lóyún o. èmi kò mo lóyún akàn òun ló dùn èmi kò mo lóyún akàn bọ̀tí mi dùn sọ̀rọ̀ kan tó sọ wípé gbogbo fámìlì ni wọ́n mọ̀ mí mọ́ bẹ́ẹ̀ ni gbogbo náà mọ̀ mí mọ́ ṣùgbọ́n tẹ̀ ń bá mi sọ nípa ẹ̀ yìí ara ẹ sọrú nǹkan tó sọ yẹn pé tí wọlé bá gun orí òun káyé òun bàjẹ́ ṣé ẹni tí yóò borí ẹ ló fẹ́ lóyún fún yàn ni ó pọ́sibù náà tí mo kọ́kọ́ ṣe máa ń dùn kí ẹ̀sìn lóbi ṣe máa ń du ẹ̀ a máa ń bìọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni kò jura wọn lọ́gán oye tèmi kọ́ mo lóyún ẹjọ́ mọ́ tí ẹ bá fẹ́ ṣe sí i ọlọ́run á fún yín ṣe ẹ bá ti fàájì yẹn o. Mi mi mo pe ye ma rire ah se ye mi o baje bayi tori owo ni ona owo kan ti mo fe gba lowo okunle tori mo ye paru roba tabanta be so wa rowo na gba o si se mi ri gba o eyi owo o ri gba eyi en to fun eloyun ko gboyun lowo re elei gan wa ka o gba wo obirin logbon ka tori ta fe je ka ba ta fe je je o ba je mi na ni mi le gboyun tori owo nsin o fe o gbojo ola e je bayi o ya je ka ma lo ja lo le a mo ta I want to be a bad dog. Àdúgbò kẹ̀rẹ̀ fúnra ìkànnì méjì. Bí a ṣe ń lọ.